ọba ò tí ì ṣalágbẹ̀dẹ ọ̀run n ló rọ irin ṣóńṣó lé oṣó lọ́wọ́. wọ́n jẹ́ kó yíyọ pé ẹja tá a wú lọ́rùn tí ọ̀gbọ́ ó dájẹ́ ẹlẹ́gbára. ó sojú kòró ó ṣàyà gbàǹgbà la fi ń ṣàwọ onímùlẹ̀ àìkú. ẹ kọjú sí mi ojú lọ́rọ̀ wa. ipò ìyálọ́jà bódìjà tó wà yìí ó ṣe tiẹ̀ lórí ìbò ìfojú kan wà ló fi kò náà lẹ bíbẹ̀ kọ́. bíbẹ̀ kọ́ kí ni kò ní dáa fún yín kò ní dáa fẹ́ni tó ràn yín. mi ì relate mọ́ yín ẹ jẹ́ ká wá pẹ̀kẹ́ mo relate mọ́ yín tí wọ́n yẹ kẹ́ máa address mi bẹ́ẹ̀ yẹn odidi officer of the law. níwọ̀ tó ṣe wípé mo lè ní o ṣiṣẹ́ ṣe kí wọ́n sì dọ̀ dúró bẹ́ẹ̀ ni mọ̀kọ́ ha. ẹ̀yin yàtọ̀ sáwọn ọlọ́pàá tó wọ́n ń pè tí wọ́n sọ pé àkóṣepọ̀ nú ọkọ̀ yóò tó 3 hours gánà ta pè yín báyìí náà lọ́gán náà lẹ́dí lọ́gán tẹ̀sí dé yìí lágbára Ọlọ́run ayé àwọn kìnnì yìí ó lè tó ẹ̀yin nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe rèé ẹ po sìmẹ́ǹtì fún wọn mu nígbà tí ilé ìbàdàn tó ń kálukú ti tàtẹ́wò ń pa àbí kẹ́ ẹ lọ organize àgbà kẹ́ẹ̀dì wọn mọ́bẹ̀ ẹ pa wọn bọ́ sí pamọ́ fún olóṣà oko. èèwọ̀ ẹgbẹ́ worowóró ajá lájà ń kóró ẹnìkan gbọ́dọ̀ gbóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà ó bá dẹ́rù ẹ̀wò tí ọba jáwọ́ níbi ó dé ìwọ̀n èso ṣe dànù. bàbá lọ́jà bí ọ̀rọ̀ dé dúró yìí ọ̀rọ̀ ti dọ̀ka ní ọ̀rọ̀ dàtí kọ. orí ẹ̀ dà fún tilẹ̀ sá ìwà kọ́ lọ́mọ tó lọ lè gbọ́ ọmọ prima tó sùn tán ló gé ọjà ẹlẹ́pọ̀n tí gbogbo news rẹ káàkiri tó jáde PM news lọ́sàn fáti ẹ̀rọ pé ó ti kú pé ó ti di ẹ̀pọ̀n kú ni torí àwọn kan ti di ẹsẹ̀ kú. kí a wá wò pé atẹ́gùn ti fẹ́ sí ìlú sì ní wọ̀ ọmọ lò lórí káti ẹ̀ láà ní bàbá ọjà ẹyẹ sáfapá kan fò. èmi ò ní jà tí mo bọ̀jà pínrín wọn ò ní jà tí mo bàjá jáà dìde kó o bọ́ọ̀tà nínú sọ. ìyá ẹ dá padà nínú ọjà tí mo ti jẹ̀yà lọ́jà lẹ́ni kí n jáde kúrò nínú ṣọ́ọ̀bù yín tínú bá bí mi mo lè ní kó ti ṣọ́ọ̀bù yín pa tí ò sí bàbá ńlá kó ẹnikẹ́ni tí ó yẹ̀ mí lọ́wọ́ rẹ̀. kí ló tẹ́yìn náà tún kú lọ́rùn ìyálọ́jà ẹ̀yin lẹni tẹ́ ìjọ ń gbó sáà ti jẹ́ Ọlọ́run ti gbà fún ti jẹ́ ẹgbà kádàrá máa ń. ó mọ̀ pé bí mo bá du ipò ìyálọ́jà tí mo dùn tó sì padà bọ̀ sí mi lọ́wọ́ ṣó mọ̀ pé wọ́n lọ́ọ́ jọlá rẹ̀ ni. ẹ wá fẹ́ ẹ kọ̀ ẹ lè jẹ̀yà lọ́jà. ohun tí mo wí òun ni mo wí o èmi ni wọ́n jẹ ìyálọ́jà ẹnìkan ò sì lè bá ń dùn ohun tí mo sì fẹ́ lẹ gbọ́dọ̀ bá ń fẹ́.